ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó. èrò bá mi ká lọ ilé alára, èrò sì ní ká lọ sọ́dọ̀ àjèrò. Ó yá gbogbo ilé ẹ bá mi wá ká lọ sọ́dọ̀ wárangún àga àmọ̀ta èdè. Adúpẹ́ Ọmọláyọ̀ Olúfúnkẹ́ Rèbékà ló lé lọ́dún kan sí lọ́jọ́ òní. Ẹ jẹ́ kájọ wá bolíre yọ̀. Ọmọláyọ̀ o, ìwọ lọmọ wọn ní ìlú Àràndùn. Ọmọ abẹ́rẹ́ tí táṣọ ó ṣe. Àránṣogún ọdún ní párá. Aṣọ àrán ò ya. Àránṣọgbọ̀n oṣù ní kòkò. Aṣọ àrán ò ya. Aṣọ gíla àfàrán wé nílé Ládéjọbí. Ọmọ abẹ́gun lẹ́gbẹ̀lẹ̀ èrò àrán ọmọ ọjà awùdí. Olúfúnkẹ́ o, àdàpọ̀ láṣẹ lọ́jà awùdí. Ìwọ ṣèyí èmi ṣèyí. Kí gbogbo ẹ̀gúnrégé làrán fi kó níjọpọ̀. Bóun rere ṣe. Wò lọ́jọ́ iwájú ká tún rohun tó dá bára wa ṣe. Ọdọọdún làárọ̀ ogbó. Ọdọọdún làárọ̀ àwùsá. Ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ. Kó o máa lé sí i. Bí sí inú òrèrè gbogbo. Ọ̀gẹ̀dẹ̀ onígbọ́dọ̀ kó yàgàn lórúkọ Olúwa ò ní yàgò rere. A kì í bókun ẹyẹ lórí ìtẹ́. Àárẹ̀ ò ní mú ọ. Kàkà kó rẹ̀ ọ́ kó o ṣe bẹ́ẹ̀ kó o múrẹ̀ rodò kó o fi wí ọlọ́fẹ́ kó o fi gbéra. Gbogbo bí wọ́n bá ti ń dáná ọ̀rọ̀. Àní jẹ́ kó yé wọn wípé lórí irọ́ náà ni. Ọ̀tá ló ṣe bẹ́ẹ̀ ló bù ṣe gàdà tó fẹ́ máa lùlù bàjẹ́. Ọmọ Afọlágbóyè lórí irọ́ náà ni gbogbo wọn ń ṣe. Nítorí òní wọ́n pa ọ̀la wọ́n pa lẹ́sẹ̀ bí pàkúrọ̀ ojú ọ̀nà. Ọwọ́ ayé ò ní ká ọ lórúkọ Olúwa ò ní wọ́gbẹ̀ kù. Ajẹmọ́kì ikú ní kékeré. Ikú ò ní pa ọ́ ò ní ṣàìsàn. Ìbànújẹ́ òkèrè tóbi kò ní yà lọ́ọ̀dẹ̀ rẹ. Lórúkọ Olúwa àwọn òbí rẹ ò ní fojú sunkún rẹ. Ní gbogbo ọjọ́ ni kó o máa rìn yan fanda nínú ìgbádùn lóní falafala lóní yùgbàyùgbà. Ó ṣe tọdún ní ó ṣe tẹ̀mí nínú ìdẹ̀ra nínú àlàáfíà. Ohun àìkú baálé ọrọ̀. Kó o fọwọ́ páwú kó o fèrègì jóbi. Bó o bá tún dọdún míì ọdún olóore. Látúnjọ ire bára wa ṣe. Adébámiláyọ̀ ọmọ àrántí ọlá mo wí pé. Afọlágbóyè Ọmọláyọ̀ Olúfúnkẹ́ Rèbékà live long and prosper lọ́lá Èdùmàrè.